òde tó ṣe lè àwọn ọba tó bí ọlọ́mọ òde mọ́ náà yẹ tó ṣe yẹ tó ṣe àgbẹ̀ gbọ́ngàn ẹ̀yin lè kọ́ mọ́ lọ́wọ́ ẹ tún kọ́ mọ́ ọ̀hún lẹ́tọ̀ àbíjà lórí ẹbí lè bàbá rẹ̀ happy birthday to you. mo lọ di láwọn bàbá tó jẹ bí ọlọ́mọ ẹgbẹ́ mọ̀ jí níyàn mo rò lọ́ta o ńlá ọmọ erin jogun alá ọmọ òṣìlákùn palẹ̀ ẹkùn dé ibẹ̀ níṣẹ́ lé àwọn ọbàbà tó gbé bí ọlọ́mọ ọgọ́gán ewúrẹ́ ìgbà tó rọjọ́ tó jàre ìgbà lọ́jọ́ ọjọ́ sí oléwékewé lẹ́ran jẹ tí fi ń sanra àgùntàn ẹ̀gbá òròjọ́ jàre ẹ̀gbá oléwékewé lẹ́ran jẹ tí fi ń sanra ẹ̀gbá òmòrò lọ́tà ọmọ lísàbíyó ọmọ agbègbè àkàlà lọ́jọ́ ọjọ́ wọn àná mo kọ́ ọmọ lísàbíyó wọ́n fòrò bàbá rẹ̀ wọ̀n ọ̀pẹ̀ ngúnyánlẹ́bẹ́ kí ìró kankan mi ní jọjọ mo gúnyánlẹ́bẹ́ tán mo ro kankan mi ní jọjọ kàkà kẹ́ ẹ̀ wá fòrò ìwọ̀n mi pẹlẹbẹ gilẹgbẹlẹ lọ́wọ́ ó ti dẹ́lẹ̀ ẹ̀kejì ẹ̀wẹ́wẹ́ mo lọ́mọ lísàbíyó fòrò lè bàbá rẹ̀ wọ̀n mi ẹ̀ tún pé ngúnyán kọ́ lẹ́ẹ̀bẹ́ o.